ẹni tó ti kú lórí méjì àwọn tó ń bẹ lẹ́wọ̀n ò ṣe ọ́ olúwa mi some people dey hospital lọ́wọ́lọ́wọ́ báyìí gbẹ̀yìn gba ogo lórí ayé mi torí pé kò sọ́gun yé ó ti kú kò sọ́gun wá ní bó lọ lọ kò sọ́gun káwọlé rí fẹsẹ̀ jọlẹ̀ ẹ má ṣe o.